iṣẹ́ oríran mi mò ń ṣe, ọ̀nà orímọ̀ mi mò ń tọ̀. I want to be doing a music for a living. Orin mo fẹ́ máa fi gawú. Wọ́n ta ló là máa mọ̀ ní. Mo fẹ́ ṣọ́ra fún rípa. Can't you praise God? Can't you listen to good music? Èmi náà ń wo. Ṣé orílẹ̀ olórogún ogun ni o? Ṣé orílẹ̀ olórogún tó wọ yìí ogun ni o? Ṣé nígbà tí mo ṣe wọlé tó ti bẹ̀rẹ̀ sí ní fò sókè tó ń jábálẹ̀ tí mi mọ̀ kan tó ṣe ọmọ tó mọ̀ pé ọwọ́ ìyàwó mi ló bá ti wà. Ẹ̀yin kankan ṣe mí jáde. Ilé olórogún kọ́, mo fẹ́ máa kọrin my talent. Orin mo fẹ́ máa kọ. Èmi láàyè. Mo fẹ́ máa kọrin. Nǹkan tó sọ ni. Now. Àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ máa sọ kó máa yé mi dáadáa kó dẹ̀ máa sọ̀rọ̀ sókè tó ti kó máa speak louder. Mo ti fẹ́ gbó pa. Ẹ máa gbóhùn sókè dáadáa kó máa speak louder. I can't hear you kó máa sọ kí máa gbọ́ dáadáa tó ti yé kó sọ̀rọ̀ sókè tó ti yé. Àwọn bí mi náà ṣe sọ̀rọ̀ alámìfẹ́ padà ṣe mí. Mo ti rí yáyá mi lójú àlá tó ti sọ fún mi pé orin rẹ̀ mi mọ̀ pé ọ̀dọ̀ ló wà padà ṣẹlẹ̀ sí o àmọ́ kò sí sí wàhálà o ṣé o tẹ́ mi bá ṣe ń fọ́lọ́ ni kẹ́yìn náà máa fọ́lọ́ mi báyìí. Of course. Èmi máa fọ́lọ́ ẹ̀yin o èyí máa fọ́lọ́ mi. Èmi ò tún mọ̀ láìkí post yín. Ṣé wá rí ìmọ̀ tí mo sára sọ ni pé ṣé bẹ́ẹ̀ lọ́kọ rí pé ohun èlò àdúgbò ohun èlò lórí ṣé bá yẹ bá jọ sí wèrè yẹn. Àwọn fi wèrè jó wèrè. Èèyàn ló dẹ̀ sọ pé kọ́ máa bójú òun jẹ́. Ojú rẹ̀ ọ̀bàjẹ́ dọ̀la. Ojú òde bàjẹ́ gbogbo ló bá ń jọ sí àìbọ̀ tí ó dẹ̀ fẹ́ kọ ìlú sí kò sí wàhálà.